ìwúre ìṣẹ́gun ọ̀tá. Ifá ní abínú ẹni kò pa fíríkò ẹran fún ni jẹ. Ọ̀fìn alẹ̀dẹ ò ṣeé wọ̀ lẹ́dọ̀dì. Adífá fún iná, iná ń bẹ láàrin ọ̀tá. Ẹbọ láwo ní kó rú, ẹbọ láwo ní kó ṣe. Ìṣẹ̀pẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń bá iná ṣọ̀tá. Ọ̀kọ̀ọ̀kan lórí inú mọ̀ ṣá wọ́n pa. Ìtì kirimu kirimu tí ń bá iná ṣọ̀tá. Ọ̀kọ̀ọ̀kan lórí inú mọ̀ ṣá wọ́n pa. Ẹ̀gún òṣoṣo ẹ̀gún ọ̀tá tí ń bá iná ṣọ̀tá. Ọ̀kọ̀ọ̀kan lórí inú mọ̀ ṣá wọ́n pa. Gbogbo ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí, lọ́kùnrin ní olóbìnrin ní ọlọ́mọdé lágbà, gbogbo ẹni tá bí nínú obìnrin àbí wọ́n fẹ́ abẹ gbé jáde nínú ìyẹ́ tó jẹ́ pé ńjọ́ wọn bí wọ́n fomi kànlá, tó jẹ́ pé ńjọ́ wọn bí yóò mu omi, tó jẹ́ pé láti ìjọ tó ti dálé ayé ń lo omi ń tẹ orí ilẹ̀ ní bá ń rí ọ, ní bá ń lépa rẹ̀, ní bẹ lọ́run ní lépa rẹ̀ níta burú láti bá tiẹ̀ jẹ́ kó fẹ̀mí Olódùmarè ọba tó nílé ayé fẹ̀mí alágbára bẹ́ẹ̀ ṣòfò. Gbogbo ẹni tó ń rí ọ, tó ń rògo rẹ, tó ń rògo ọmọ rẹ, tó ń rògo iṣẹ́ rẹ, tó ń lara kó Olódùmarè kó bá ní ṣẹ́gun wọn. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ ti rí àánú gbà láàárọ̀.